Òwe. Àwọn àgbàlagbà ní ilẹ̀ Yorùbá wọ́n á máa pa òwe kan wípé bíṣu ẹni bá ta a máa ń dáwọ́ bò ó jẹ ni. Wọ́n á máa fi òwe yìí pe àkíyèsí ènìyàn tí wọ́n bá rí wípé ó fẹ́ràn kí ó máa fi bí ó ti tó tàbí ọ̀nà tí ó gbà láti fi rí ohunkóhun ṣe han àwọn ènìyàn akẹgbẹ́ rẹ̀. Òwe yìí dà gẹ́gẹ́ bí ìkìlọ̀ nígbà tí wọ́n bá ń pa tàbí kó jẹ́ wípé onítọ̀hún ti ṣe àṣìṣe kan sí ẹ̀kejì kí wọ́n tó máa pa á fún un. Ìdí òwe yìí ni wípé ẹnikẹ́ni tó bá wà ní ipò àtàtà tàbí tó wà ní ààyè ńlá tó ju ti àwọn akẹgbẹ́ rẹ̀ lọ ni pé kó ṣe jẹ́jẹ́ kó má fi inú han ènìyàn púpọ̀ torí ó ṣeé ṣe kí wọ́n gba ibẹ̀ ṣe ní aburú tàbí kí wọ́n ṣe é ní jàǹbá. Díẹ̀ tún ni eléyìí nínú ọgbọ́n àti òye àwọn àgbàlagbà ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká fi kọ́gbọ́n.